Mr. Oyèbámijí Ọmọ́tọ̀míwá Dọlápọ̀ Àrẹ̀mú lélọ́dún happy birthday to you. ọpẹ́ ló yẹ fún ọba ògo, ọpẹ́ ló yẹ fún Olúwa mi o, àánú tó ṣe fún mi pọ̀ gidi gan o, mo dúpẹ́ kí n tún lè balẹ̀ fún oore. bẹ́ẹ̀ni mọ̀nfàkàrà ṣàkàrà ẹni tó bá mọ̀ nóró yóò mọ̀ pẹ́ dù torí pé ọlọ́jọ́ ìbí tòní ronú jinlẹ̀ dáadáa ìdí nìyí tí Mr. Oyèbámijí Ọmọ́tọ̀míwá Dọlápọ̀ Àrẹ̀mú fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Allah sóore rírí jẹ la fẹ́ sọ ni àbóore rírí mu lílọ bíbọ̀ pẹ̀lú ayọ̀ àtàlàáfíà ńkọ́ ó tọ́pẹ́ kódà ó ṣe déédéé ọpẹ́ bí Mr. Tọ̀míwá ṣe wá lé lọ́dún báyìí lónìí ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kọkànlá ọdún tá a wà yìí we say a big congratulations to you many happy returns of the day àmín ó wá yá mo ṣe tán mo fẹ́ kí ọlọ́jọ́ ìbí délédélé Àrẹ̀mú o ṣe bí wọlọ́dẹ òmu ọmọ ajíbọ̀rọ̀ nílé ọmọ ajífọ̀lá rọra ọmọ àlẹ́ ìbá ọ̀tá adúró gbẹ̀ngbẹ̀ níwájú ogun ọmọ akọ̀mágbọ́ tèké adúró gbẹ̀ngbẹ̀ nídìí òdodo ọmọ àràbà ìlú ti bẹgbẹ́ ẹlẹ́rù ní ẹ̀ omi ńlá ti tẹ̀rí ìkílẹ̀lẹ̀ Mr. Oyèbámijí Ọmọ́tọ̀míwá Dọlápọ̀ Àrẹ̀mú happy birthday to you once again long life and prosperity masha Allah. sáàtì àbá ń ṣe tèmi láṣẹ pé aláwùrọ̀ bíi bá ń ṣe tèmi láṣẹ yọrí o bá ń polówó àgbáyé jẹ́ ó jẹ́ mi ní.